Olúgbénga mo bá yọ̀, mo bá dúpẹ́. Mo bá yọ̀, mo bá dúpẹ́. Ọba òkè kó dá ọ sí ní padà lẹ́yìn rẹ̀ o. Àṣàkẹ́ mọ̀ níbí rè, ọjọ́ bí Olúgbénga mọ̀ ló gbé mi débẹ̀ o. Ọdún rẹ̀ mọ̀ kó, ọdún rẹ̀ mọ̀ jọ yé túbà ọ̀láyé níjà ṣe mọ́ o. Ọdún rẹ̀ mọ̀ kó, ọdún rẹ̀ mọ̀ jọ yé túbà ọ̀láyé níjà ṣe mọ́ o. Olúgbénga ṣe mí dúpẹ́, ọmọ pẹ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọmọ pẹ́ àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run, ọmọ pẹ́ àtọ́gbójúlé àlèwí lè ṣe, ọmọ pẹ́ olùdá ayé olùdá ọ̀run, ọmọ pẹ́ olùdáǹdè oníbu ọ̀rẹ́, ọmọ pẹ́ àsọ̀rọ̀ máyẹ̀ àlèṣe lè wí, ọmọ pẹ́ ọ̀nà ọpẹ́ mi pọ̀ bí iyanrìn etí òkun. Àṣàkẹ́ ibi mo máa yà lọ́pọ̀, ibi mo rí èkúkú jìnnà. Mo níbi rè, mo mọ̀ níbi rè, Gbénga jẹ́mi lọ torí òní lọ́jọ́ òbí rẹ̀. Oníbàmà kó tèmi kọ́ kárẹ̀ léde ní Akínbọ̀bọ́rẹ̀. Ìrẹ́dùn mi ní ilé bàbá rẹ̀ Charles, aya rẹ̀ Olúbùnmi ló gbé mi débẹ̀. Ó wí kí mi lákọ̀ọ́kọ̀ ń bàbá ṣeun, ó wí kí mi lákọ̀ọ́kọ̀ ń bàbá Bọ́ọ̀lù, ó wí kí mi lákọ̀ọ́kọ̀ ń bàbá Stephen, ó wí ẹ̀ bá mi kọ́kọ́ mi. Ó kú iṣẹ́ o, iṣẹ́ omi ṣe lórí ayé mọ̀ pọ̀ púpọ̀, iṣẹ́ omi ṣe láyé ọmọ mọ̀ pọ̀ púpọ̀. Ẹ̀ bá mi kọ́kọ́ mi. Ó kú iṣẹ́ o. Ẹ̀gbọ́n Rótìmí, ẹ̀gbọ́n Bùnmi, ẹ̀gbọ́n Bùsáyọ̀, ẹ̀gbọ́n Níyì, ẹ̀gbọ́n Tóyìn, ẹ̀gbọ́n Tókẹ́, òkú ọjọ́ bí òní o. Oṣọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mìíràn onífọ̀ọ́dún yèé ṣàṣemọ́. Ó nílé bàbá rẹ̀ Jáàsì ọmọdún bí, ọmọ Ẹrẹ́dùn mí jẹ́ ní Akínbọ̀bọ́rẹ̀ o. Kárèké Olúgbénga ọmọ wa kádà ńlá, ìjẹ ní Akínbọ̀bọ́rẹ̀, ọmọ ìjẹ ní Akínbọ̀yọ̀, ọmọ wa bídàrúdé yan sùn, ọwọ́ mọ̀rídà tẹ́rẹ́ pamọ́ ó ti sákò mẹ́nẹ́jẹ́kùn, ọwọ́ fìdá dúdú pẹ̀lú ó fi pupa pọ̀ mọ́ ọwọ́ onídà bàbá jìbà. Kárèké Olúgbénga ọmọdún bí ọmọ Ẹrẹ́dùn mí àpè ríre, onífọwọ́ délé ẹnì kan gbọ́dọ̀ fọ́ délé rẹ̀. Ọmọ Ẹrẹ́dùn mí ìgbàbọ̀ máa yà lájẹ̀kó bàbá mi. Olúgbénga ọmọkùnrin làgbó rẹ̀dùn abógbé lórí yanyanyan, ọ̀sàbínú kún ọ̀kùn ọgbọ́kùn lódò, ọmọdéjà gbọ́rọ̀ ìjẹ ní mo kí ọ lónìí o. Ẹ̀sẹ̀ ni kó máa nílé bàbá kẹ́ni nílé yèyé rẹ̀, ọmọ ọ̀run tó bá lúfẹ̀ẹ́ méde ráyè. Ọ̀run tó o, àṣùbọ̀yé o. Ọ̀run tó lómi méjì ó tilẹ̀kùn mọ́kàn. Ọ̀run tó lómi méjì ó tilẹ̀kùn mọ́kàn. Ọ̀run tó o, àṣùbọ̀yé o. Ibi mo bíre náà ni mo padà sí, mo máa bá Gbénga délé yèyé rẹ̀. Ọ̀run tó bá lúfẹ̀ẹ́ méde ráyè, ọ̀run tó kọ́ lómi méjì kó ti kún mọ́kàn. Omi kan ti kún mọ́ Gbénga, omi lé yèyé rẹ̀ ní. Ọmọdún bí Jáàsì ògbówí, omi kan ti kún mọ́ omi lé yèyé rẹ̀ ní. Kárèké ọmọ olómi kan kó
tọ́ lómi wọlé kéréké. Olúgbénga Ọmọdùnbí Láàróyè lólògùn àjàgùsì nílé yèyé rẹ̀. Láàróyè lólògùn àjọbọ. Ọ̀run tọ́ ọmọ olóbì ìtòsòrò àrókò. Ọ̀run tọ́ ọmọ olóbì kómìsò kíyèsára. Ọba fọ kí a dákẹ́. Ọba mọ̀ fọ kí a pa rere o. Ọ̀run tọ́ o. Àsùnbóyè o. Ọ̀run tọ́ lómi méjì ó tilẹ̀kùn mọ́kàn. Ọ̀run tọ́ lómi méjì ó tilẹ̀kùn mọ́kàn. Ọ̀run tọ́ o. Àsùnbóyè o. Àṣàkẹ́ mo tún mi rè bómi rìn. Olúgbénga bàbá Ṣeun bàbá Pọ́ọ̀lù bàbá Síbì. Méje kọ́ nìkan gbà mí láàyè sílẹ̀ ọmọ Ilé-Ifẹ̀. Èrò kárẹ̀ lémi o. Èrò kárẹ̀ Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ òye. Èrò kárẹ̀ lémi o. Olúgbénga ọkọ Olúbùnmi ọmọ ọlọ́jọ́ bí òní o. Kárẹ̀kẹ́ ọmọ onífẹ̀ àbúrẹ́ ọmọ Adádé owó rẹ̀ mọ ìpè Ọọ̀ni ẹ̀rù jẹ̀jẹ̀. Ọ̀nìyàn ní dúró kókìyàn nífẹ̀ Ọọ̀ni. Ọ̀nìyàn ní bẹ̀rẹ̀ kókìyàn nífẹ̀ òye ọmọ Adádé owó rẹ̀ mọ. Olúgbénga ṣebí wà lọ́mọ lọ́dọ̀ kan odò kan kó san wéréké. Kó o tún san wéréké. Kó dẹ́yìn kúnlé ọ sílẹ̀ kó dà bàtà ó dẹ́yìn kúnlé Adéláwẹ̀ ló bá dòkun. Ọ̀ní bá sá kẹ́kẹ́ gbọ́dọ̀ mú. Ọ̀nìyàn kó bá bàbá jà ẹ gbọ́dọ̀ bù sísẹ̀. Kìkìdá onísọ̀bọ̀rọ̀ ló máa ń bomi odò náà gbẹ. Olúgbénga wí ẹ̀lẹ́ o ọba aláyọ̀ ni màá sí o. Ẹ̀lẹ́ o ọba aláyọ̀ ni màá sí o. Ẹ̀lẹ́ o. Òun ló mi sowó. Òun ló mi sọmọ. Òun ló mi so gbogbo kó àláyé rí a. Ẹ̀lẹ́ o ọba aláyọ̀ ni màá sí o. Tèmi ti dílé mi. Ẹ̀lẹ́ ọba aláyọ̀ ni màá sí o. Mòdé aṣọpẹ́. Mòdé aṣọpẹ́. Ọ̀ní kan ṣe lóore kì í mọ̀ Olúbíọ́ní. Èmi kan ṣe lóore mi mọ̀ Mòdé aṣọpẹ́ òye. Mòdé aṣọpẹ́. Mòdé aṣọpẹ́. Ọ̀ní kan ṣe lóore kì í mọ̀ Olúbíọ́ní. Èmi kan ṣe lóore mi mọ̀ Mòdé aṣọpẹ́ òye. Ọmọdùnbí Olúgbénga ọkọ Olúbùnmi mi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba kó dá a sí. Omi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè adùnbárìn olú ayé olú ọ̀run. Ológo jòkó lọ. Elétí gbàròyé atẹ́rẹrẹ kárí ayá láàánú olórí ọ̀fẹ́ mọ̀ ló Olódùmarè yí ọba aládé àlàáfíà. Òun lọ́lọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ kọ́ kárí ayé. Olùgbèjà olùdáǹdè oníbú ọrẹ. Olùlànà olùṣẹ́gun olùtùnú olùbùkún olólùfẹ́ ọkàn rí a oníṣẹ́ ńlá oníṣẹ́ àrà mímọ́ mímọ́ mọ̀lẹ́ Elédùmarè yí o. Ọmọdùnbí Olúgbénga ọkọ Olúbùnmi. Aya rẹ̀ wí òní fọdún yèé sòpin. Ó ti sọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mìíràn nínú owó. Ó máa ṣẹ̀rẹ̀ mìíràn nínú ọ̀la. Ó ní rí kú ọmọ. Ó wí ohun gbogbo kó fà láfíà kójọ. Ó wí òní tà á ní gbàǹjo. Ó wí ó máa pẹ́ láyé ó máa pẹ́ bí pẹ́pẹ́ tèmi pẹ́. Aya rẹ̀ Olúbùnmi wí ọ̀nẹ́ ṣàṣetè láyé rẹ̀ o. Kọ́ bá mi bí ó wí iyèsí ló mẹ́kọrin. Àṣàkẹ́